nje ti e mo wi pe iru awon eya yi nbe to je wi pe logan ti omobirin won ba ti bere si ni balaga bi omobirin won ba ti to bi omodun metala si omodun meedogun ni awon obi re ma nko ile kekere kan si tosi ile ti won gbe fun nitori nkan meji ko o nitori ki awon orekunrin orisirisi le ba wa ma ba nibe ni ninu ile kekere yi ni awon orekunrin to ba nwa wa ti ma ba ni ajosepo nje bi omobirin yi ba sesi loyun fun okan ninu awon orekunrin to nwa wa yi kini nkan to ma nsele gan laarin awon eya yi o ti ya e ma ba mi ka lo Creong tribe ni oruko awon eya yi ti mo nsoro won ni agbegbe Ariwa Ila Orun orilede Cambodia ni won wa asa isedale awon eya Creong tribe yi o faramo wipe ki omobirin won gbe ibale lo sile oko owe Yoruba to ba asa isedale won yi mu ni wipe okan leruba ni oko to ma nfe obirin sugbon eyo kan dondori re ni o fe obirin ohun sile laarin awon eya yi bi omobirin won ba ti to bi omodun metala si omodun meedogun ni won yo da ileya fun won ma nda ileya fun omo won obirin to sese balaga yi gege bi okete daleya se ma nda ileya fun omo re ninu ile kekere ti won ba ko fun omobirin won to sese balaga yi nibe ni omobirin won yi o ti bere si ni fi ibalopo si ayewo fun opolopo awon okunrin oruko ile kekere ti awon obi ma nko fun awon omobirin won to sese balaga yi ni oyinbo pe ni heart of love ti a le fi ede yoruba pe ni ati baba ife omobirin won le ni orekunrin to po to bi ogun o le ni orekunrin to po to bi ogbon koda o le ni orekunrin to po to bi ogorun abi igba okunrin to ba mire seju ti iwa re si araju laarin awon orekunrin to wa nba ni ajosepo yi ohun ni yo fi si oko asa wipe obirin wa orekunrin re lo sile osi laarin awon eya Creong tribe yi won ki si fi be kora won sile ninu igbeyawo eni ti obirin ba ti fe o ti fe niyan titi laaye nje bi omobirin ba sesi loyun fun okan ninu awon okunrin bi ogun bi ogbon to nwa wa to wa nba ni ajosepo yi ki lo ma nsele laarin awon eya Creong tribe ti mo nsoro won yi ohun to ma nsele ni wipe eni ti obirin ba feran ju laarin won yi to mo ire ife se to se kato to ni iwa to ni gbogbo nkan ti ara re balẹ dada o ni obirin yo fowo mu wipe ohun ni o loyun nigba ti obirin ba si ti na kasi wipe ohun ni oko ohun ko si ejo lori oyun nu e mo si oro wipe omo ale lenikan bi an se dna test eni kankan ki ja si oyun ninu awon eya yi o bi omo ba pada jo eni ti obirin ti fe ri o kan jo lasan ni ko soro lori e nje kini idi ti awon eya yi fe nse amulo asa isembaye won yi lati odun pipe idi ni wipe won fe ki omobirin won fe eni to wu lokan to je wipe o te lọrun nibi ibalopo o si te lọrun nibi iwa hihu nitori wipe bi omo won ba ti le fe oko tan ko si wipe won kora won sile mo titi lae sugbon sabi asa isedale awon eya yi to yato gedegede kakiri agbaye se pe laarin awon eya yi to esin pelu olaju tin pare die die mo won lara bo se wu kori awon eniyan kan ninu awon eya yi se nse amulo re lati odun pipe titi die ni ibere temi ni wipe bi iru asa isedale bayi ba wa ninu orilede Nigeria nje awon okunrin o ti ne lu awon obirin ni jibiti ara jina eti egbo na si asa isedale yi dara ni abi ko dara so ni anfani ni abi o ni alebu e ba mi fi da yin si comment section nje eyin nta irun abi eyin nta goolu si eyin nta awon nkan so ara orisirisi bi ago owo bi egba orun boje cream tabi perfume ni eyin nta ni anfani nla kan le yi to sisile fun yin lati foruko ile ise eyin pelu okowo yin sile lori ikanni wo ara.ng ikanni to ja wipe se lo dabi Facebook bi YouTube bi TikTok boye eyin se massage ni abi en se kana abi en se oriloge en se cream jade en tapafu ni e fi oruko owo yin sile ni ori wo ara.ng ni ibe ni awon to nilo gbogbo nkan to ni se pelu oge sise ti man pade awon onibara awon kaakiri agbaye pelu owo perete ni e ma fi foruko yin sile e te link won to wa ni isale comment section yi lati register si ori wo ara.ng e si le kan si won lori www.woara.ng tabi ki e follow won lori Instagram woara.ng Facebook woara.ng TikTok woara.ng Twitter woara.ng YouTube woara.ng e si le follow won lori awon ikanni ayelujara to ku Opeyemi Isola Mr. GIP Good Impact Personality ni oruko mi bi eyin na ba fe mo awon nkan kayefi to n sele kaakiri agbaye o ye follow igbadun lo bade media e si le je ka jo soro papo lori ipolowo oja yin boye eyin fe wi lati ki olojo ibi e message mi ka jo soro papo e ma de gbagbe lati share video yi.